Ẹ kú dédé àsìkò gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa, olùfẹ́ wa, aláàánú wa, olùpamọ́ wa, agbẹ́yìnga ṣe yín lọ́ba fún àánú ńláńlá tí a tún fi rí ọjọ́rú mìíràn nínú oṣù àṣepé. Ògo ìyìn àti ọlá ni forúkọ yín. Ire, ayọ̀, ìbùkún, ìtẹ̀síwájú àti ìgbéga yóò rú wá fún wa lénìí ní orúkọ Jésù, àti ọ̀rọ̀ tí a ó gbọ́ yóò ṣe ayé àti ọkàn ara wa ní rere. A ó jẹ́ olùgbọ́ àti olùṣe ọ̀rọ̀ náà nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè kọ, èní ọjọ́rú ọjọ́ kẹsàn-án oṣù keje. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ pé jẹ oúnjẹ lọ́nà tó dára, jẹ oúnjẹ lọ́nà tó dára. Mú àkọ́sórí wa nínú ìwé oníwàásù orí ìkẹwàá ẹsẹ̀ ìkẹtàdínlógún. Ìwé oníwàásù orí ìkẹwàá ẹsẹ̀ ìkẹtàdínlógún. Ìbùkún ni fún ọ, ìwọ ilẹ̀, nígbà tí ọba rẹ bá jẹ́ ọmọ ọlọ́lá, tí àwọn ọmọ aládé rẹ̀ jẹun ní àkókò tí ó yẹ fún ìlera, tí kìí sì ṣe fún ọtí àmupara. Nígbà tí a mú bíbélì kíkà wá nínú ìwé lífítíkù orí ìkíní ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ ìkejì-lé-ní-ogójì. Lífítíkù orí ìkọkànlá ẹsẹ̀ ìkíní dé ìkejì-lé-ní-ogójì. Lífítíkù orí ìkọkànlá ẹsẹ̀ ìkíní dé ìkejì-lé-ní-ogójì. Kí àwọn Yorùbá kí wọ́n máa bá wa kà á lọ nítorí àkókò wa. Èrèdí pàtàkì tí àwọn ènìyàn fi ń jẹun ni fún wọn láti wà ní ìlera pípé àti láti ní okun láti lè ṣe àwọn nǹkan tí wọ́n ní láti ṣe. Èyí túmọ̀ sí pé èyíkéyìí oúnjẹ tí ènìyàn bá jẹ tó di ẹ̀mí rẹ̀ kù, tí ó wá dín ẹ̀mí rẹ̀ kù tàbí tí ó sọ di aláìlera kì í ṣe oúnjẹ tó dára fún ẹ̀mí rẹ̀ nìyẹn. Nínú bíbélì kíkà wa tòní, Ọlọ́run fún àwọn ọmọ Ísírẹ́lì ní ìlànà lórí ohun tí wọn yóò jẹ àti èyí tí wọn kò gbọdọ̀ jẹ. Àwọn onímọ̀ ayé òde òní ti rí i pé àwọn oúnjẹ tí Ọlọ́run gbà láàyè láti jẹ wọ́n dára fún ìlera ara wa, nígbà tí àwọn èyí tí ó sọ pé kí wọ́n má jẹ wọ́n burú fún ìlera ara wọn. Mo gbàgbọ́ pé èyí ṣe àfikún sí okun àti agbára tí wọ́n ní nínú aginjù. Ìwé orin Dáfídì orí karùndínláàádọ́fà ẹsẹ̀ ìkẹtàdínlógójì. Ọlọ́run fẹ́ ìlera rẹ, kò fẹ́ kí o máa ṣe àìsàn nígbà gbogbo, nítorí àìsàn kò fi ògo fún un. Má jẹ àwọn oúnjẹ ìjẹkújẹ tí yóò ṣe ìjàmbá fún ìlera rẹ, kí o wá máa súré tọ Ọlọ́run lọ láti béèrè fún ìwòsàn nígbà tí èsì àyẹ̀wò dókítà bá jáde. Ó yẹ kí o fi ògo fún un pẹ̀lú àgọ́ ara rẹ nípa jíjẹ àwọn oúnjẹ tí yóò mú ọ wà ní ìlera pípé nìkan. Ní òde òní, ọ̀pọ̀ àwọn ohun ọ̀gbìn ni a fi àwọn nǹkan tó lóró gbìn, tí a sì fi tọ́jú wọn. A fi nǹkan tí ó lóró tọ́jú wọn. Ìdí nìyí tí ó fi yẹ kí ìwọ fúnra rẹ kí o ní ọgbà tirẹ̀, kí o máa gbin díẹ̀ lára àwọn oúnjẹ rẹ tí o bá ní àǹfààní láti ṣe bẹ́ẹ̀. Nígbà tí àwọn ènìyàn bá kó àrùn, wọn kì í sábà tọpinpin kí wọ́n lọ sí ara oúnjẹ tí wọ́n jẹ. Ẹ̀wẹ̀, lára àwọn oúnjẹ yìí aṣekúpani ni àwọn nǹkan mìíràn nínú wọn o. Bí oúnjẹ ṣe dára tó sì ṣe pàtàkì tó, ó tún lè mú kí ènìyàn jẹ́ aláìlera nípa ti ara àti nípa ti ẹ̀mí. Nígbà tí o bá rí àwọn ènìyàn tí ó tóbi jù nítorí wọ́n jẹ ohunkóhun tí ó wù wọ́n nígbàkúgbà tó wù wọ́n, ìwọ yóò ṣàkíyèsí pé wọ́n sábà máa ń jẹ́ aláìlágbára. Tí o bá ṣe àkíyèsí pé dídìde dúró lórí ìjókòó máa ń gba àsìkò àti ìgbìyànjú ju bí ó ti yẹ lọ, ó yẹ kí o wo àwọn nǹkan tí ò ń jẹ o. Yàtọ̀ sí wíwo ohun tí ò ń jẹ, ó tún ṣe pàtàkì kí o wo ìgbà tí ò ń jẹun. O kò lè jẹ oúnjẹ tí ó wúwo ní alẹ́ pátápátá kí o sì retí láti jí ní òru láti gbàdúrà. Àwọn tó ń jẹun fún okun kì í dédé jẹ ohunkóhun rárá o. Wọ́n máa ń jẹ ohun tí yóò mú wọn ní agbára
èso àti àwọn ewébẹ̀ yóò fún ọ ní okun. Nítorí náà, ó yẹ kí ó jẹ́ púpọ̀ nínú àwọn oúnjẹ rẹ kí o máa jẹ ní púpọ̀. Bákan náà, yàgò fún àjẹjù àwọn oúnjẹ tó ní ṣúgà, yàgò fún wọn. Bí àjẹjù ṣúgà ṣe léwu, bí àwọn nǹkan mìíràn náà ti léwu. Olùfẹ́, Ọlọ́run nílò kí o wà ní ìlera pípé kí o bá lè fi ògo rẹ̀ hàn láyé kí o sì mú àyànmọ́ rẹ ṣẹ nínú rẹ̀. Fi àgọ́ ara rẹ yìn ín lógo, jẹ oúnjẹ tí ó dára. Kókó ọ̀rọ̀: máa kíyèsí ohun tí ò ń jẹ, ìgbà tí ò ń jẹun àti bí o ṣe ń jẹun. Ẹ já sọ pé bàbá mi, Ọlọ́run aláàánú, àwọn oúnjẹ tí mò ń jẹ, Ọlọ́run bá mi máa yà sí mímọ́. Má ṣe jẹ́ kí ó lòdì sí àgọ́ ara mi o. Oúnjẹ tí yóò pa mí lára, má jẹ́ kí n jẹ o. Ẹ̀mí ojú kòkòrò, àjẹjù, Olúwa bá wí nínú ayé wa o. Kí gbogbo ògo kí ó jẹ́ ti yín o. Jésù Olúwa wa. Olúwàbùkọ́lá Ayápọ̀ ní orúkọ mi. Ẹ máa bá mi like, ẹ máa share, kẹ máa comment nípa ẹ̀ kí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ó dàbọ̀.